Father, we thank you for this day of rest and day of worship. We're grateful that we are alive and we have another opportunity to listen to you talk to us. We pray that as we hear your word, the grace to obey you will follow on into our hearts in Jesus' name. Make this message profitable and hopeful for us. Let it lead us into deeper walk with you and fellowship with you. In Jesus' name we pray. Amen. Hebrews chapter 12, Heberu Rikejila, verse 14, Ese Ikenila. The book of Hebrews is a very practical book. Iwe Heberu Oje Iwe Ti Ohan Gbangba. It comes right to the plane of believers, where the believers lay. And it leads up the believers to the right position and the place they ought to be in the presence of the Lord. It's a book containing the warnings of God for those who are looking back from the onward journey to the city of heaven. It's a book of encouragement for those who are moving on, but with some difficulty or with some persecution. O je iwe imulokan le fun awon ti o rin lo lona na sugbon to tun sun ni tabi ti o rin inu ni bi ni. It's a book that is full of hope for those who are faithful to God and who are looking forward to the reward they are going to get from God. O je iwe ireti fun awon to nsin Olorun ati awon to nboju soke si Olorun. It is a book that gives encouragement that others have gone through and therefore you can go through as well. O je iwe imulokan le nigba ti wa ri awon eyan so then, as a book of warning, as a book of hope, as a book of encouragement, as a book that is full of examples, as a book that lifts up the Lord Jesus Christ as the high priest for today, it's a book that ought to win the attention of all believers everywhere. The message in the book is needed by every believer everywhere. But for this afternoon, we're just picking out a verse from this wonderful holy book. The book itself, by and large, is forgotten by preachers and by people. Because many people do not like being warned for the danger that is ahead. The book is neglected by theologians as well, because it is full of the types and the examples or symbols taken away from the Old Testament to show us what should be in the New Testament or the New Covenant. The average reader neglects this book because he cannot understand because of the symbolism of the Old Testament in the book. Ìlàjì àwọn tó ń kà ló ti ṣáàtì nítorí pé òye ohun tí a kọ sínú rẹ̀ kò yé nítorí àwọn tó bẹ nínú májẹ̀mú láéláé náà ni òjìjí rẹ̀ wá hàn ní inú májẹ̀mú ti. But more so, the verse I'm going to read out of this verse has been neglected, has been rejected, has been opposed, has been questioned by very many preachers and very many people. Ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ ọ̀pọ̀lọpọ̀ oníwàásù ọ̀pọ̀lọpọ̀ ajínrere ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́ àgùntàn ló ti ń fi àmì ìbéèrè sí inú ẹsẹ̀ tí a fẹ́ kà tí ó sì ti ń bèrè oríṣiríṣi nǹkan tí wọ́n sì ti nùkù sí nípa rẹ̀. In chapter 12 verse 14, nínú orí kejìlá ẹsẹ̀ ìkẹrìnlá, follow peace with all men and holiness without which no man shall see the Lord. Ẹ máa lé pé àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo àti ìwà mímọ́ lé àìsí èyí ni kò sí ẹni tí yóò rí Ọlọ́run. Follow peace with all men. Ẹ máa lé pé àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. You know how difficult that is for the carnal man, for the natural man, for the church goer. Ìwọ mọ bí èyí ni
se nira to fun eleran ara fun ara church. To be at peace with in-laws is not an easy thing for those who are not born again. Lati wa ni alafia pelu ana ki se ohun to rorun fun eni ti ko ti di atunbi. To be at peace with your neighbors and those who are living in the same house as you are living is not an easy thing for those who don't have the grace of God. Ko rorun fun awon ti ko ni ore ofe Olorun lati wa ni alafia pelu awon ti won dijo ngbele. It is not easy to be at peace with the people you meet every day who are offending you when you do not have the salvation of the Lord within your soul. Nigba to ko ba ni ibala Olorun ninu okan re ko le rorun fun o lati ma wa ni alaafia pelu awon eniyan ti ejo npade ara yin lojo. But the word of God is talking to those who want to make heaven their home at last. Sugbon oro Olorun ba awon ti o nfe je ki orun je ibugbe won nigba ti o ba ya. Those who want to be members of the Church of Christ firstborn. Awon ti o je akobi ninu ijo Kristi. For those who want to be in the kingdom of God. Fun awon ti o nfe wa ninu ijoba Olorun. For those who want to retain the assurance that their name in the book of life. Fun awon ti o nfe ni idaniloju yi ti won si nfe ki o wa nibe yi pe oruko won be ninu iwe iye. For those who count a place in heaven more important than a place on earth. Awon ti o ka ipo kan ni orun siju ipo kan ninu aye lo. This is the word of God to them. Follow peace with all men. Oro Olorun si won niye ma le pa alaafia pelu eniyan gbogbo. How can we have peace with all men? Bawo la se le ni alaafia pelu eniyan gbogbo? First, it is necessary to recognize that we ourselves have been seen as like other people. Ni akoko na wa ni lati ko mo wipe ati je elese gege bi awon elomiran pelu. Those who don't know that they are sinners by birth, by nature and by practice, they cause a lot of trouble for other people. Awon elomiran ti ko mo wipe nipa eda nipa ibi ati nipa ise won won je elese nipa be won ma nfa wahala fun elomiran. Those who have never come to Christ for the forgiveness of their sins, they are never able to live at peace with themselves, with God or with any other person. Awon ti ko ti wa si odo Kristi ri fun iwenu mo ese won won ki le wa ni alaafia yala pelu elomiran tabi pelu Olorun. But when you first come to God, ṣugbọn nigba to ba se wa sodo Olorun, the first thing to do is to recognize your sinner. Ohun akoko lati se ni ki o mo wipe elese ni o. You confess all those sins to God. Wa jawo gbogbo ese won ni fun Olorun. You believe that Jesus died for you on the cross of Calvary. Wa gbagbo pe Jesus Christ ku fun ni ori agbelebu ni Calvary. And you hand over all your sins unto the Lord. Gbogbo ese re ni wa si jowo fun Olorun. Once you are forgiven, iwo ba ti a ba ti dari yo, there will be the peace of God in your heart. Alaafia Olorun yo wa ninu okan re. And it will be your intention and your desire to be at peace with everybody on the face of the earth. Yo si je irongba ti fe nu okan re lati wa ni alaafia pelu gbogbo eniyan to nbe lori ile aye. This is why a sick person cannot hold malice or their grudge. Idi re ni ti eni to ti di eni igbala ko le ni ikusinu tabi ko ma ni aran kan. He cannot fight, he cannot quarrel. Ko le ja, ko si le ma runu. He cannot have any bitterness against anybody on the face of the earth. Ko le ni ikoro, ko le ni ikoro okan si enikeni loju ile aye. In the day and in the night, he wishes everybody well. Losan ati loru ire lo nfe fun gbogbo eniyan. He cannot do harm against anybody. Ko le se enikeni nibi. He cannot retaliate. Ko le gbesan. He cannot revenge at people that have offended him. Ko le gbesan lara awon to ti se. Because he wants to follow peace with all men. Nitori ko nfe wa ni alaafia pelu eniyan gbogbo. When a believer, somebody who has been born again before, nigba ti onigbagbo eni to ti di atunbi tele, when he now cannot forgive, nigba ti ko ba wa le dariji ni mo, when he cannot live at peace with everybody now, nigba ti ko le wa ni alaafia pelu gbogbo eniyan nisisiyi, when he's taking an account of every sin you do again, you commit against him, nigba to je wipe iyan odun meta ma ngbona lowo re, when he's having bitterness in his heart on his soul towards people, nigba ti ikoro ma wa ninu okan re si awon elomiran, he cannot use the kitchen or the bathroom with the co-tenants together, ko le ba awon to jo ngbele po kon ma lo ile iwe kan na, he cannot live at peace with those who are near him, ko le wa ni alaafia pelu awon to sunmo. It is an indication he has lost the peace of God from his own heart. O dani loju wipe o ti so alaafia Olorun nu kuro ninu okan re ni. He is no more a real child of God. Ki se omo Olorun mo ni toto. He may still be pretending as a counterfeit. O ile ma adibon bi counterfeit. But when you don't have the peace of God in your heart, there is no salvation there anymore. Ṣugbọn nigba ti o ko ba ni alaafia Olorun ninu okan re mo, ko si igbala nibe mo. Where there is hatred and bitterness, the devil is there. Nigba ti ikoro ati ikorira ba wa nibe, esu lo nbe nibe. Where there is revenge and retaliation, the devil is there. Nigba ti ibesan ba wa ninu okan re, esu lo nbe nibe. When you are holding on to something that somebody has done against you are not willing to forgive, the devil is there. Nigba ti o ba ni enikan sinu ko ohun to ti se oni, to ti se si oni, o ko ni gbagbe, esu lo nbe nibe. When a
friend is coming and you have to part the way, you have to, you know, go around a particular so you don't see so and so, the devil is there. Nigba ti ore kan ba nbo ti o si wa pe ti o si wa gba ona iburu ki o ma ba pade re lona isu lo nbe nibe. Follow peace with all men if you are born again. Bi o ba ti di atun bi e ma le pa alafia pelu eniyan gbogbo. That's impossible if you are not born again. Eleyi ko se se bi o ko ba di atun bi. That's impossible if you are backsliding. Eleyi ko se se bi o ba ti pada seyin. If you have lost your salvation, you have lost your relationship with God, it is impossible to follow peace with all men. Bi o ba ti so igbala re ati ibasepo re pelu Olorun nu ko se se fun o lati wa ni alafia pelu eniyan gbogbo. Within the house of God will have your gang that you are moving with. Ni ile Olorun wa ni awon egbe re to n ba rin. You will have people you cannot talk to, you can never have anything to do with. Wa ni awon to je pe o ko ni ohun kun lati ba won se. In the choir you will have people you can share hymn book with. Ninu egbe akorin wa ma wa ni awon ti ejo se alabapin wo rin. You will have people who cannot touch your Bible, cannot touch your clothes, cannot touch your book when you are not born again. Nigba ti o ko ba di atun mi se ni wa ma kan ra gogo ko awon kan wa tun won nile fowo kan kan to ni. Among the workers who are working in the church. Laarin awon osise to n sise ni church. Among the workers who are helping in the religious things they're doing in the church. Laarin awon osise to ran won lowo lati se awon nkan esin ti won se ninu church. When you are not born again. Nigba ti o ko ba di atun bi. There will be people you cannot share the same Bible, the same outline, the same hymn book with. Awon kan wa ti e ko ni le se alajopin bibeli iwe eko bibeli tabi iwe orin papo. There will be people you cannot sit on the same bench. Awon kan wa ti e ko ni le joko lori aga kan na. There will be people you don't greet when you are not born again. Awon kan wa ti o ko ni ma ki bi o ko ba di atun bi. You will not be able to follow peace with all men. O ko ni le wa ni alafia pelu eniyan gbogbo. When you are husband and wife. Nigba ti e ba je oko ati aya. If you are not born again. Bi e ko ba di atun bi. You will not be able to follow peace with yourselves and with your relatives. E ko ni le wa ni alafia pelu ara yin ati pelu awon ibatan yin. Or when you are born again but you have lost your relationship with God. Tabi nigba ti o ba di atun bi ti o si ti so ibasepo re pelu Olorun. There will be no peace in the heart. Ko ni si alafia ninu. There will be no peace in the family. Ko ni si alafia ninu ile. There will be no peace in the church. Ko ni si alafia ninu ijo. Or in the local assembly. Tabi ni apejopo. But when you are born again. Sugbon nigba ti o ba di atun bi. When you are saved. Nigba ti o ba di eni igbala. When the fire of God is burning in your soul. Nigba ti ina Olorun ba n jo ninu okan re. When the love of God is saturating your heart. Nigba ti ife Olorun ba kunu okan re. It will be possible, you will enjoy, you will desire it. Yo cheche yo ro Olorun wa fe. It will be your drinking, it will be your meat every day to follow peace with all men. Yo ma je ohun jije ati ohun mimu re lati ma wa ni alafia pelu eniyan gbogbo lojoju. There will be sunshine in your soul when you are born again. Ita shan orun yo wa ninu okan re nigba ti o ba di atun. There will be a smile of the radiance of God upon your face when you are born again. Erin Olorun ati ogo re yo wa ni oju re nigba ti o ba di atun bi. Every day for you is a Christmas day, is a joyful day when you are born again. Nigba ti o ba di atun bi ojojumo lodun fun ojojumo lojo ayo fun. When you are praying, you are peaceful and you are joyful before the Lord. Nigba ti o ba ngbadura wa wa ni ibale okan wa si wa ninu ayo lodo Oluwa. But you know when salvation is not there. Sugbon ni o mo pe nigba ti igbala o ba si nibe. No joy, ko si ayo. No love, ko si ife. No fellowship, ko si idapo. If you touch him, it will be like you are cutting his finger away. He will shout, he will growl, he will be sour, he will be bitter. Bi o ba fowo kan gogogo ni o ma kora ikanra bi eni to gbe kiku. He doesn't have the mind of Christ. Ko ni okan, ko ni ero Christ. Doesn't have the salvation that comes from the cross of Calvary. Ko ni igbala to wa lati ori oke Kafari wa. So then the most important thing for you when you come before the Lord is to receive the salvation of God into your soul. Nipa be ohun akoko to se pataki ni igba ti o ko ba ni ala ti o ko ba le wa ni alafia pelu oniyan gbogbo ohun na ni lati ni igbala Olorun lokan re. After that salvation. Lehin igbala yi. Everybody is your friend. Gbogbo eniyan lore re. Except the devil. Afi esu nikan. And holiness without which no man shall see the Lord. Ati iwa mimo le aisi eyin ni ko si eni ti o ri Oluwa. Do you know that all over the Bible holiness is commanded of those who are worshiping the Lord? Nje mo pe ni gbogbo ninu Bibeli lati pase fun gbogbo awon to n se Olorun lati wa ni iwa mimo. And this is what some religious people do not want to hear. Eleyi si ni o ti awon elesin miran ki fe gbo. You know it is possible to just go to the church on Sunday and just have religious activities without having any relationship with God whatever. Nje mo ko se se lati lo si church ki o kan Justin lasan ki o si se gbogbo to wa ninu esin. Mo ko ma ni idapo pelu Olorun. Religious people will be happy as long as the choir is blowing trumpet and as they are singing.
inu awon elese a ma dun ni won ba ti awon akorin ba nkorin ti awon lohun orin aluduru ati awon ton lohun orin ba se fun ko religious people be happy and it will look like already they are in heaven when the drummers are drumming and they will say everybody stand up and begin to dance to the glory of God inu awon elese a dun nigba ti awon onilu ba bere si nlulu ti won si wi pe eyin omo olorun e dide ki e be si ma jo fun oluwa religious people be happy when you say now we are going to have a thank offering to the Lord and therefore Mr. So and so has just got a child and is dedicating the child and he has put a 100 naira in the envelope. Let him come forward now. Let everybody see him. Look at him. That's a man of God. 100 naira. He has, in this austerity period, he has brought it to the offering of the Lord. Everybody clap for him and come and see that religious person. You'll think he's an angel. He'll be smiling. He'll be happy. Nigba to ba je elesi ni nigba to ba wa si church boya o gbe omo wa si church ni wa wi pe lagbaja o ti gbe omo wa o ti gbe omo re wa si church ni sisin yo o si ti fi 100 naira sinu ako iwe nitori na eyin ni e dide ki e ba yo ehun na wa dide duro laarin won a wa dabi angeli a ma yo a ma fo soke won a ma so pe ewo eni olorun eyan daada elesi religious people be happy when we announce now Mr. So and So at Oronsoke is going to have the dedication of his house today. Therefore, those who have used some salt, you can eat and you can drink. Follow him after the service. Madam so and so is going to have a child dedication at Ajegunle. Therefore, there are vehicles there. If you don't have money for transport, they will be drinking and dancing there. Mr. So and so has just part of university, has taken her exam, and is at K2. And now, if you want to rejoice, follow her. If you didn't eat in the morning, don't worry, you'll be satisfied. And come and see people, religious people, they'll be happy. That time there will be peace. No quarreling when there is rights. Wa wo awon elesin nigba ti won ba so fun won wi pe lagbaja ni oworun soki o sese ko ile kan tani nitori na o wa fe si a o wa ba lo sibe ti iwo to ba ti ikunre o ba kun tele ko lo logun ti wa fi gbagbe guru ki o ba kinu re ba le kun iya afin lagbaja na o sese bi omo ni nisisi o fe pe ka lo ba nko mo jade bi ti adiye nitori na a o ba lo le lati lo ba ko mo jade bi o ko ba ni moto ti wa ba lo tabi bi o ko ba lowo oko wa ni ita ti a ma gbe lo tabi omidan lagbaja o sese jade lati ile eko university ni nitori na a fe lo ba se ajoyo wi pe o sese jade ile eko university o wa ni ketu bi o ba ti jan wa laaro it was sama bikita rice nbe nile repete fun o ti wa je inu awon elesin a ma dun nigba na koni si pe kilode to temi male. But when you talk about holiness, religious people, they begin to frown. So that's all you can find in the whole Bible. Ṣùgbọ́n nígbà tí ó bá sọ̀rọ̀ nípa ẹ̀wà mímọ́ àwọn ẹlẹ́sìn á kanjú kórókóró wọn ṣé nǹkan tó wá rí inú bíbélì náà ni. But praise God because there are believers here. Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run nítorí pé àwọn onígbàgbọ́ ń bẹ̀. And when you are a believer, you are happy when the standard of the word of God is revealed unto you. Nígbà tí ó bá sì jẹ́ onígbàgbọ́ inú rẹ̀ á dùn nígbà tí a bá fi òṣùwọ̀n ọ̀rọ̀ Ọlọ́run hàn ọ́. And the Bible says here, follow holiness. Without that holiness, no man shall see the Lord. Ibeli si so pase ni pe ki o tele iwa mimo ati lai si iwa mimo iko se ni to le ri Oluwa. Look at the book of Exodus. We Exodus in chapter 19. Ninu ori kokandinlogun verse 22. Ese ikejilelogun. Exodus chapter 19. Exodus ori kokandinlogun verse 22. Ese ikejilelogun. And let the priests also which come near to the Lord sanctify themselves, lest the Lord break forth upon them. Si je ki awon alufa pelu ti o sumo Oluwa ki o ya ara won si mimo ki won ki o ma ba kolu won. Sanctification is another word for holiness. Isodi mimo ni a tun lo fun iwa mimo. When you are told that the priests must sanctify themselves, let them separate themselves from all things that are defiling and polluting. Let them be holy unto the Lord. Nigba ti a wi pe ki alufa ki o yara re si mimo, eyi ni pe ki o yara re soto kuro ninu ohun ti o ba le baje niwaju Oluwa. In Leviticus chapter 11. Ninu iwe Leviticus ori kokanla. Verse 44. Ese ikerin le logoji. For I am the Lord your God. Ye shall therefore sanctify yourselves. Ye shall be holy. Nitori pe emi lo Oluwa Olorun yin, nitori na ni ki eyin ki o ya ara yin si mimo, ki eyin ki o si je mimo. Ye shall be holy because I the Lord your God I am holy. Ki eyin ki o si je mimo nitori pe mimo li emi. Leviticus chapter 20 verse 7. Leviticus ori 20 ese ikeje.
Sanctify yourselves therefore and be ye holy, for I am the Lord your God. Nítorí náà ẹ̀yin yára yín sí mímọ́ kí ẹ̀yin kí ó sì jẹ́ mímọ́ nítorí pé èmi ni Olúwa Ọlọ́run yín. Deuteronomy chapter 7. Deuteronomy oríkeje. We're reading there in verse 6. À ń ka ẹsẹ̀ ìkẹfà níbẹ̀. How the Lord wants his own people to be holy. Bí Olúwa ti ń fẹ́ kí àwọn ènìyàn tirẹ̀ jẹ́ mímọ́. And he proclaims and declares them to be a holy people. Ó sì pè wọ́n ní àwọn ènìyàn mímọ́. Deuteronomy chapter 7 verse 6. Deuteronomy oríkeje ẹsẹ̀ ìkẹfà. For thou art an holy people unto the Lord thy God. Nítorí pé ènìyàn mímọ́ ni ìwọ fún Olúwa Ọlọ́run rẹ. The Lord thy God has chosen thee to be a special people unto himself. Olúwa Ọlọ́run rẹ ti yàn ọ́ láti jẹ́ ènìyàn ọ̀tọ̀ fún ara rẹ̀ ju gbogbo ènìyàn lọ tí ń bẹ lórí ilẹ̀. Above all the people that are upon the face of the earth. Ju gbogbo ènìyàn lọ tí ń bẹ lórí ilẹ̀. He does not want us to behave like the people outside. Kò fẹ́ kí a hùwà bí àwọn tí ń bẹ lóde. He does not want us to be like the men or the women on the street. Kò fẹ́ kí a hùwà bí àwọn ọkùnrin àti obìnrin tó ń bẹ níta. He has chosen us to be special. Ó ti yàn wá sí ọ̀tọ̀. What is special about us is the holiness that he wants us to live in. Kí ni ohun àrà ọ̀tọ̀ tó ń bẹ nínú wa? Òun náà ni ìgbé ayé ìwà mímọ́ tó ń fẹ́ ká gbé. Do you know we're told even in the New Testament the same thing? Ǹjẹ́ ẹ mọ̀ pé a sọ nǹkan kan náà fún wa nínú Májẹ̀mú titun? In Luke chapter 1 for example. Fún àpẹẹrẹ nínú ìwé Luke orí kìíní. Luke chapter 1. Luke orí kìíní. Verse 75. Ẹsẹ̀ ìkarùndínlọ́gọ́rin. In holiness and righteousness before him all the days of our life. Ní mímọ́ ìwà àti ilé òdodo níwájú rẹ̀ lé ọjọ́ ayé wa gbogbo. That is the way he wants us to worship him. Bí ó ṣe ń fẹ́ kí a sin òun nìyí. He does not want us to worship him in sin. Kò fẹ́ kí a sin òun nínú ẹ̀ṣẹ̀. He does not want him to want us to worship him in corruption. Kò fẹ́ kí a sin òun nínú ìdíbàjẹ́. He wants us to worship and fellowship with him in holiness and in righteousness. Ó fẹ́ kí a sin òun kí a sì bá òun rìn nínú ìwà mímọ́ àti òdodo. Even though the times may be changing. Bí ó tilẹ̀ jẹ́ pé ìgbàlè máa yí padà. He wants us to be holy all the days of our lives. Ó ń fẹ́ kí a jẹ́ mímọ́ ní gbogbo ọjọ́ ayé wa. And in Romans chapter 12. Nínú ìwé Rome orí kejìlá. Romans chapter 12. Rome orí kejìlá. Verse 1. Ẹsẹ̀ ìkíní. I beseech you therefore brethren. Nítorí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ara. By the mercies of God. Kí ẹ̀yin kí ó fi mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. That ye present your bodies a living sacrifice holy. Kí ẹ̀yin kí ó fi ara yín fún Ọlọ́run lé ẹbọ ààyè. Holy. Mímọ́. Acceptable unto God. Ìtẹ́wọ́gbà èyí ni which is your reasonable service. Èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ̀nà. If you are not holy. Bí o kò bá jẹ́ mímọ́. Your service before God is not acceptable. Iṣẹ́ ìsìn rẹ kò tí ì tẹ́wọ́gbà níwájú Ọlọ́run. If your heart is not holy. Bí ọkàn rẹ kò bá jẹ́ mímọ́. If your life is not holy. Bí ìgbésí ayé rẹ kò bá jẹ́ mímọ́. If your conduct is not holy. Bí ìṣe rẹ kò bá jẹ́ mímọ́. If your conversation, the language of your mouth is not holy. Bí ìsọ̀rọ̀ rẹ, èdè ẹnu rẹ kò bá jẹ́ mímọ́. You will not make the God of heaven happy with the way you live. Inú Ọlọ́run o kò ní jẹ́ kí inú Ọlọ́run ọ̀run kó dùn sí ìgbé ayé rẹ. But he wants us to live a holy life. Mo fẹ́ kí a gbé ìgbé ayé ìwà mímọ́. In the book of Peter, in the epistle of Peter. Nínú ìwé epistle ti Pétérù. First Peter chapter 1. Pétérù kíní orí kíní. Verse 15 and verse 16. Ẹsẹ̀ kẹẹ̀dógún àti ìkẹrìndínlógún. But as he which has called you is holy, so be ye holy. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tí ó pè yín ti jẹ́ mímọ́, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin náà sì jẹ́ mímọ́ nínú ìwà yín gbogbo. As he which has called you is holy, so be ye holy. Gẹ́gẹ́ bí ẹni tí ó pè yín ti jẹ́ mímọ́, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin náà sì jẹ́ mímọ́. How are we to be holy? Báwo ni a ṣe ní láti jẹ́ mímọ́? The Bible makes it clear here in all manner of conversation. Bíbélì jẹ́ kó yé wa níyìn pé nínú ìwà yín gbogbo. In every area of your life. Ní gbogbo ìgbésí ayé rẹ. Because it is written, be ye holy for I am holy. Nítorí a ti kọ́ pé ẹ jẹ́ mímọ́ nítorí tí èmi jẹ́ mímọ́. And so right from the Old Testament to the New Testament you can see the commandment of God, the expectation of God for his own children. It is holiness. Without it no man shall see the Lord. Nítorí náà orí láti inú Májẹ̀mú láíláí wá sí Májẹ̀mú titun wípé ohun tí Ọlọ́run ń retí àti àṣẹ Ọlọ́run fún àwọn ọmọ rẹ̀ òun náà ni ẹ jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí èmi ti jẹ́ mímọ́. But you know when we talk about holiness it is not clear to very many people. Ẹ mọ̀ pé nígbà tí a bá sọ̀rọ̀ nípa ìwà mímọ́ kìí ṣe ohun tí ó yé ọ̀pọ̀lọpọ̀. And people tell us that it is very relative. Àwọn èèyàn sì ń sọ fún wa wípé àkó ó nira. That something that you count as part of holiness may not be part of holiness for another.
another group of people. That what you count as part of holiness in Nigeria may not be part of holiness in Ghana. But holiness is an attribute of the nature of God himself. It was what was seen in the character of the Lord Jesus Christ when he lived here on earth. The angels also were told that they are holy. And heaven is a holy place. So when we understand how holy God is, how Jesus manifested that example of holiness, then we will be able to know what holiness really is like. In Psalm 145, verse 17, we're told about our God there, the God we're serving. We're told that the Lord is righteous in all his ways and holy in all his works. Verse 17. Olododo ni Oluwa le ona re gbogbo ati Alaanu ni ise re gbogbo. If we're children of God, we must pattern our lives after that of God. Bi a ba je omo Olorun, a gbodo je ki igbesi aye wa ko dabi ti Olorun. And we're told that God is righteous, God is right, is upright in all his ways. A le so fun wi pe olododo ni Olorun, Olorun ma nto ninu gbogbo ona re. And that his holiness gets into all his works. Ati pe gbogbo iwa mimo re ni o n ba ise re mu. Everything God does, ohun gbogbo ti Olorun ba se, everything God says, ohun gbogbo ti Olorun ba so, every relationship God has, gbogbo ibasepo ti Olorun ba ni, every intention of God, gbogbo erongba Olorun, every plan of God, gbogbo eto Olorun, every activity of God, gbogbo ise Olorun, everything is holy, gbogbo re mimo ni. And that is every time, nigba gbogbo si ni, from the beginning to the end, lati ibere titi de opin. That is when you look at God from the time you have known God until eternity, everything is holiness for the Lord. Eyi ni pe lati igba ti o ti mo Olorun titi de aye raye, gbogbo re wa mimo ni fun Olorun. So that shows us the pattern that of holiness that we ought to follow. Eleyi fi han wa iru iwa mimo ti o ye fun wa lati tele. The holiness that the Bible talks about for the believer affects every area of his life. Iwa mimo ti Bible so fun onigbagbo nipa re, o kan gbogbo ipa ti o wa ninu igbesi aye onigbagbo. Holiness the Bible talks about affects your business practice. Iwa mimo ti Bible so fun onigbagbo o kan ise owo re. It is not being holy in the church and then in business practices giving bribes and not remaining holy to the Lord. Ise pe ki o je mimo laarin church sugbon ni owo re ati ise re sise ki o ma je mimo fun Oluwa. It is not being holy when you are working and then being unholy when you are playing. Some people, when they are playing, they can joke and tell dirty stories. And if you ask them, but you say you are a Christian, are we not playing? Àwọn mìíràn nígbà tí wọ́n bá ń ṣiṣẹ́, wọ́n lè jẹ́ mímọ́, ṣùgbọ́n nísìnyí nígbà tí wọ́n bá ń ṣeré, tí wọ́n bá sì wá ń sọ àwọn ọ̀rọ̀ kan, ṣebí Christian ló pé ara ẹ̀ ṣebí eré là ń ṣe. Some people, between the brothers and sisters, there is holiness. Àwọn mìíràn láàrin arákùnrin àti arábìnrin ìwà mímọ́ wà. But when their two sisters living together, they begin to practice some things that is not quite upright or righteous. When you talk to them, they say, but we are between ourselves. It's between a lady and a lady. Ṣùgbọ́n nígbà tí àwọn arábìnrin méjì tó bá jẹ́ pé wọ́n jọ ń gbé ni, wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣe nǹkan tí kò tọ́ fún wọn láti máa ṣe. Tó bá sì wá sọ pé ilé yìí kò tọ̀nà wá ni a ṣe bí arábìnrin àti arábìnrin jọ ni wá tà ń. Others, because they are married, they can be holy when they are outside. They can behave in a proper way according to the word of God when they are outside. But when they are within themselves, they will be gossiping and backbiting. And the wife may first say, well, it's what we're saying. Right, we're husband and wife. Can't we talk anything together? Àwọn mìíràn gbóyá nítorí pé wọ́n ti gbéyàwó nígbà tó bá wà níta wọ́n lè wà ní ìwà mímọ́ wọ́n lè jẹ́ mímọ́ ṣùgbọ́n nígbà tó bá kó àwọn méjì nìkan sínú ilé ọkọ àti ìyàwó wọ́n lè bẹ̀rẹ̀ sí máa ṣòfò kán máa sọ̀rọ̀ ẹlòmíràn lẹ́yìn ìyàwó lè wá wípé ṣe nǹkan tá à ń sọ ìwà dára ṣebí àwa méjì péré la wà níhìn ọkọ àtaya a lè sọ nǹkan tó bá wù wá. As for the Lord, in the relationship of the Father with Jesus Christ, it is holiness. Fún Olúwa láàrin Ọlọ́run àti Jésù Kristì ìbáṣepọ̀ wọn ìwà mímọ́ ni. Between Jesus and the Holy Ghost,
most, it is holiness. Láàrin Jésù Kristì àti ẹ̀mí mímọ́ ìwà mímọ́ ni. In heaven, between God and the angels, everything in their relationship is holiness. Ní ọ̀run láàrin Ọlọ́run àti àwọn angẹ́lì, ìbáṣepọ̀ tó wà láàrin wọn ìwà mímọ́ ni. When Jesus came into the world here, between Jesus and the people in the world, it is holiness. Nígbà tí Jésù Kristì wá sínú ayé níhìn, láàrin Jésù Kristì àti àwọn ènìyàn tó mẹ nínú ayé ìwà mímọ́ ni. When Jesus was with his own disciples privately, it was all in holiness. Nígbà tí Jésù Kristì wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ní ìkọ̀kọ̀ pẹ̀lú ìwà mímọ́ ni. And when Jesus was outside in a Pharisee's house, everything he did, he measured it with the holiness of God. Nígbà tí Jésù Kristì wà níta ní ilé Pharisee, ohun gbogbo tí ó ń ṣe, ó fi ń díwọ̀n ìwà mímọ́ Ọlọ́run. When Jesus was in the wilderness fasting, even though there was nobody there, he was alone, isolated there, everything he did, it was in holiness. Nígbà tí Jésù Kristì tó dá wà ní aginjù tó jẹ́ pé òun nìkan ló wà níbẹ̀, kò sí ẹlòmíràn pẹ̀lú rẹ̀, ohun gbogbo tó ń ṣe níbẹ̀, ó jẹ́ pẹ̀lú ìwà mímọ́. So if you are following the example of Jesus, nítorí náà bí o bá ń tẹ̀lé àpẹẹrẹ Jésù, when you are alone, like about yourself alone, nígbà tó bá jẹ́ pé ìwọ nìkan ló dá wà, as a young man alone, everything you do with your body, it will be holiness to the Lord. Gẹ́gẹ́ bí ọ̀dọ́mọkùnrin, ohun gbogbo tí ò ń ṣe pẹ̀lú ara rẹ̀, ó jẹ́ ìwà mímọ́ sí Ọlọ́run. If there be nothing you are doing that will be dirty, will be defiling, kò sí ohunkóhun tí wàá máa ṣe tí ó dọ̀tí tí ó sì bà ọ́ jẹ́. As a lady, when you are alone, if you are a real believer, if you know that without holiness no man shall see the Lord, when you are alone by yourself, everything you do with yourself, with your body, will be holiness to the Lord. Tó bá jẹ́ ọ̀dọ́mọbìnrin, ohun gbogbo tí ò sì ń ṣe pẹ̀lú ara rẹ̀, tó bá jẹ́ pé ìwọ nìkan ló dá wà, ohun gbogbo tí ò ń ṣe tí ò sì ń fi ara rẹ̀ ṣe, yóò jẹ́ ìwà mímọ́ sí Ọlọ́run. If you are married but for a time maybe you are separated from your husband or your wife, bí o bá ti gbéyàwó ṣùgbọ́n tó jẹ́ pé ẹ ti ìwọ pẹ̀lú ọkọ rẹ̀ ti pín gàrí, not that you have divorced, but maybe business or whatever it is takes you out of the city. Kì í ṣe pé bóyá ẹ̀kọ́ ara yín sílẹ̀, ṣùgbọ́n bóyá òwò tàbí iṣẹ́ kan ló gbé yín kúrò lọ́dọ̀ ara yín. Or maybe the husband is the one that is sent overseas for 3 months course. Tàbí ọkọ la rán lọ sókè òkun láti lọ kọ́ iṣẹ́ kan níbẹ̀ fún oṣù mẹ́ta. And the wife is in Nigeria. Tí ìyàwó sì wà níhìn ní Nàìjíríà. When you are alone by yourself, everything you do with your body, with your life, will be holiness to the Lord. Nígbà tó bá jẹ́ pé ìwọ nìkan ló dá wà, ohun gbogbo tí wàá máa ṣe pẹ̀lú ara rẹ̀, tí wàá sì máa ṣe nínú rẹ̀, yóò jẹ́ ìwà mímọ́ sí Ọlọ́run. And when Jesus came back from the wilderness and he was with the multitude, nígbà tí Jésù Kristì ti já tó sì wá láti inú aginjù tó wà láàrin àwọn ènìyàn, every action he put forth, every language of his mouth was holiness to the Lord. Gbogbo ìṣe rẹ̀ àti èdè ẹnu rẹ̀ sí àwọn ènìyàn, ó jẹ́ ìwà mímọ́ sí Ọlọ́run. That's the example of God the Father. Àpẹẹrẹ Ọlọ́run Bàbá nìyí. That is the example of God the Son. Àpẹẹrẹ Ọlọ́run Ọmọ nìyí. That is the example of God the Holy Ghost. Àpẹẹrẹ Ọlọ́run Ẹ̀mí Mímọ́ nìyí. And if we have any relationship with God, bí o bá sì ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, if we're children of God, bí a bá jẹ́ ọmọ Ọlọ́run, follow peace with all men, ẹ máa wà ní àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. But that is not the end of it. Òfin rẹ̀ kọ́ nìyí. And holiness without which no man shall see the Lord. Àti ìwà mímọ́ láìsí èyí ni kò sẹ́ni tí ò rí Olúwa. So when you are play, holiness to the Lord. Nítorí náà, bí o bá dá wà, ìwà mímọ́ sí Ọlọ́run. When you are talking with a friend, holiness unto the Lord. Nígbà tó bá ń bá ọ̀rẹ́ kan sọ̀rọ̀, ìwà mímọ́ sí Ọlọ́run. When you are in the choir just practicing during the week, holiness unto the Lord. Nígbà tí ẹ bá wá gẹ́gẹ́ bí ẹgbẹ́ akọrin láti kọ́ àwọn orin yín, ó jẹ́ ìwà mímọ́ sí Ọlọ́run. When you are in the public with other people who are not believers, maybe you are in the same vehicle or you are in the same office, holiness unto the Lord. Nígbà tí ẹ bá wà ní ìta gbangba, bóyá ní ibi iṣẹ́ tàbí ní ìta ní pẹ̀lú àwọn ẹlòmíràn, ìwà mímọ́ sí Ọlọ́run ni. When you are with your in-laws in the village and you are not in Lagos at that time, nobody is watching you, if you are a real child of God, it is holiness unto the Lord. Nígbà tó bá wà pẹ̀lú àwọn àna rẹ ní abúlé lọ́hùn, tí kò sì sí ẹnikẹ́ni níbẹ̀, tí kò sí onígbàgbọ́ kan níbẹ̀ láti máa wò ọ́, ohun gbogbo tí wàá máa ṣe níbẹ̀ bí ó bá jẹ́ ọmọ Ọlọ́run ní tòótọ́, ìwà mímọ́ sí Ọlọ́run ni. In Colossians chapter 3, nínú ìwé Kolosi orí kẹta, Colossians chapter 3, Kolosi orí kẹta, the Bible is very clear as to the standard of living, the standard of life for the child of God. Bíbélì yé kedere nípa ìwọ̀n ìgbésí ayé onígbàgbọ́. We are not to be people who are hypocrites. A kò gbọ́dọ̀ jẹ́ ẹni tí yóò máa ṣe àgàbàgebè. Living right when people are around. Kí a máa gbé ìgbé ayé tó dára nígbà tí àwọn ènìyàn bá wà nítòsí. But not living right when people are not around. Ṣùgbọ́n kí a máa gbé ìgbé ayé tó tọ̀nà nígbà tí àwọn ènìyàn kò bá sí nítòsí. Do you know that if we're doing that, we're called men pleasers? Ǹjẹ́ ẹ mọ̀ pé bí a bá ń ṣe bẹ́ẹ̀, à ń pè wá ní ẹni tó ń tẹ́ ènìyàn lọ́rùn? Doing eye service. Tí ó ń ṣe iṣẹ́ ojú lásán. And we're not worshiping God but worshiping men. Kì í ṣe Ọlọ́run lẹ́yìn, à ń sìn ní àkókò náà bí kò ṣe ènìyàn. Colossians chapter 3 verse 22. Kolosi orí kẹta ẹsẹ̀ kejìlélógún. Servants obey in all things your masters according to the flesh. Ẹ̀yin ọmọ ọ̀dọ́, ẹ gbọ́ ti àwọn olúwa yín nípa ti ara lé ohun gbogbo. Not with eye service as men pleasers. Kì í ṣe ní àrojúṣe bí àwọn aláṣewu ènìyàn. Now if we're to do that,
that in ordinary work, in ordinary service in the world. How much more in the service of the Lord? We must not be men pleasers who just practice service. But in singleness of heart, fearing God. So the Lord wants us to be holy unto Him every time. And you know, Jesus Christ prayed on this very thing. He wanted the believers to be holy, and therefore He prayed for them in John chapter 17. And after you are saved, the consuming desire of your heart is, how can I be sanctified? How will the blood of Jesus purify my heart completely? And this sanctification we're talking about is a very real and definite experience. When I look at many people who call themselves believers, I almost feel like weeping for them. Years ago, when I was much younger, I'd be weeping literally, publicly. Today, when I see people who say their sisters, they can hold grudge for one day, if you have the Spirit of God, it's impossible. And it is when maybe something happens that you now call the person and then two of them are talking and you say, well, I didn't want to talk before. Last year, this is what you did. You think I've forgotten. A believer is backsliding. And when pride comes into the heart, backsliding has taken place. When anger comes into the heart, backsliding has taken place. When the love of money comes into the heart, backsliding has taken place already. When we do something and we say, well, don't let bro hear, you are backsliding already. If we're going to heaven, if we want to worship God, if when Jesus comes, we want to have an unhindered passage into heaven, we must be holy in private and in public. And the holiness must affect every area of your life. And everything you do will be done as holiness unto the Lord. Whatever the Lord will not be happy with, you will not want to do it as a believer. And Jesus prayed that we must be sanctified. And it's a definite experience. If you've got it before, you will know. If you have not got it before and you are saved, you must seek for that definite experience. If you have got it before but you have lost it, how will you know you have lost it? Today you will find it difficult to forgive your neighbor. If somebody rebuked you openly, you will feel offended. If somebody says, sister, why not pick up that sin, you will frown internally if you don't do it outside. If you are a man or if you are a young man, you have not got married, there will be something within you lost towards women. As a woman also, you might be having that towards the men. There will be some things you are holding secretly in the heart which you don't want to see the light of the day. And you'll be living a hypocritical life. And you may hide it under smile.
smiling, you may hide it under a good dressing, but the point is, internally, there will be that dirt, corruption in the heart. O le ma fe rin bo mole ki o si ma fa aso to dara bo mole sugbon ohun to daju ni be ni pe ibaje to buru ja yo nbe ni be ni isale okan. But without holiness, no man shall see the Lord. Ben je mo pe lai si iwa mimo ko se ni ti ori Oluwa. And this was a concern of Jesus Christ for all his disciples. Ele lo si kan Jesu Kristi gbagbon fun awon omo ehin re. Look at verse 9. Wo ese ikesan. I pray for them. John 17 verse 9. Johanu ori keta din ni ogun ese ikesan. I pray for them. Emi ngbadura fun won. I pray not for the world. Emi ko gbadura fun araye. But for them which thou hast given me for their dying. Sugbon fun awon ti iwo ti fi fun mi nitori pe tire ni won ise. Then he says in verse 14. O wa so ninu ese ikerinla. I have given them thy word. Emi ti fi oro re fun won. And the world has hated them. Aye si ti korira won. Because they are not of the world. Nitori ti won ki ise ti aye. Even as I am not of the world. Gege bi emi ki ti ise ti aye. A believer does not belong to the world. Onigbagbo ki ise ti aye. I do know that. I'm seeing that in the ministry already. Nje mo pe mo ri eleyi ninu ise iranse yi na. After the fellowship. Lehin idapo. All the brethren from Bender say they want to meet together not as believers but as Benderites. Ya won ara lati ipinle Bender won fe pade ki ise gege bi ara sugbon gege bi awon to wa lati ipinle Bender. All the Igbos they want to meet together, have a special meeting only for the Igbos. The Yorubas cannot come in. Gbogbo awon to wa lati ile Igbo awon na n fe se pade ti won awon to wa lati ipinle Yoruba ko le wa. Because they know that while this deeper life is just the Yoruba people, let us think about our people. Nitori pe ise iranse deeper life fun awon ile Yoruba nikan lo wa fun je ka wa na ronu nipa awon eniyan ti wa. It is the world coming in, that is the worldless system. Aye lo n wole, asa ti aye lo tin wole. It is politics already coming in. Iwa oselu lo tin wole yi. But Jesus said, I am not of the world. Ma Jesu wi pe emi ki ise ti aye. And my people are not of the world. Awon eniyan mi pelu ki ise ti aye. A believer does not belong to this worldly society. Onigbagbo ki ise egbe awon eniyan inu aye. The union of tailors. Awon egbe aranso. The union of market women. Awon egbe obirin oja. The union of Yoruba people Ekiti parapo. Awon egbe Ekiti parapo. The believers do not have anything to do with all this sectarianism and sectarianism. Awon onigbagbo ko ni kankan se pelu eleyameye ati awon elegbejegbe wonyi. And Jesus said, I've given them thy word. Jesus si wi pe mo ti fi oro mi fun won. And it is the same word we're giving every time we meet here, Monday, Thursday or Sunday. Oro yi kan na la si fi fun yin ni gbogbo igba ti a ba n pade ni ojo aje ojo bo ati ojo ise ati ojo aiku. I thank God because we have this testimony that if there is any Christian group that is hated in Nigeria, it is Deeper Christian Life Ministry. Mo si dupe lo Olorun fun eyi bi a ba ri onigbagbo awon onigbagbo kankan apejopo onigbagbo kankan ti a korira ni Nigeria, o je Deeper Christian Life Ministry. Other churches are not persecuted as we are persecuted. A o se ninu bi ni si awon ijo miran bi a ti se ninu bi ni si wa. Eredi re. Anywhere you are giving the word of God, the world will hate such people. Nitori pe nibi kibi ti a ba tin fun oni oro Olorun aye a korira awon eniyan be. When you accept the word of God. Nigba ti o ba gba oro Olorun. If you were drunkard before, you cannot drink as the people are drinking. Bi o ba je omuti tele o ko ni le mu ti bi awon eniyan ti mu mo. You cannot smoke anymore. O ni le mu siga mo. If somebody is dead, you bury the person that is all. You will not come after 1 year and say you want to drink and dance again. Bi enikan ba ti ku ti esi ti gbe esi o ti tan na ni e o ni pada wa leyin odun kankan wi pe e fe yi ha oku pada. Worldly dressing, everything is off. Iwoso ni ona to ba ye mu o ti koja. Bribery and corruption finished. Stop. Abetele ati idibaje o ti dawo duro. Many women belonging to a man, you cannot do that anymore. Opolopo obirin ti ohun ti o je ti okunrin kan o ni le se yi ni mo. Goldsmith that has been taking your money, no way anymore. Awon goldsmith to tin gba owo re tele o ni le lo sodo won mo. The tailors that were sewing their trousers for women, you don't go to them anymore. Awon aranso to ran sogoto fun awon obirin o ni le lo ba won mo. They will hate you. Won korira re. When you accept the word of God at face value. Nigba to ba gba oro Olorun bo se ri gan. I have given them thy word, the world has hated them. Emi ti fi oro re fun won, aye si ti korira won. Why have they hated them? Kilo de ton fi korira won? Because they are not of the world. Nitori pe won ki se ti aye. Because they are not of the world. Nitori ti won ki se ti aye. In their language. Ni ede won. In their joking. Ninu ibasere won. I was there yesterday when all the children of God were working. Mo wa ni ilana nigba ti gbogbo awon Olorun n sise. And I thank God from morning till evening there was a no worldly joke. You know, people saying some things against some people and joking like the world. Mo si dupe lo Olorun wi pe ni gbogbo igba ti a fi ise ni ilana ko si ibasere kankan to dabi ohun ti o baye mu. And after the work we didn't say now we are tired, maybe we should take a stout. It's not that we're drinking beer, it is just tonic. When you are tired like that, you
afternoon to refresh your blood. Post out. Lẹ́yìn ta parí tán, a ò sọ pé kò burú, ẹ jẹ́ kí gbogbo akórajọpọ̀ nísìn. Kí a sì wá fi go scout kọ̀ọ̀kan le nítorí pé ó ti rẹ̀ wá nísinsìnyí nítorí pé tonic ni rárá kò sí irú nǹkan tó jọ bẹ́ẹ̀. The Bible says that if we are believers, we are not of the world. Ibéèlì wípé bí a bá jẹ́ onígbàgbọ́, a kì í ṣe ti ayé. And in verse 15, nínú ẹsẹ̀ kẹẹ̀dógún, I pray not that thou shouldest take them out of the world. Èmi kò gbàdúrà pé kí ìwọ kí ó mú wọn kúrò ní ayé. You know, sometimes when you are persecuted, ẹ mọ̀ pé nígbà mìíràn tí a bá ṣe nínú bí ni sí ọ, if you are a new believer, bí o bá jẹ́ ẹni tó ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́, you will say, oh God, maybe I even want to die and go to heaven. A wípé Olúwa, ìbáṣeṣe ni kí n kú kí n tilẹ̀ máa lọ sọ́run. Well, that prayer is against the will of God. Irú àdúrà bẹ́ẹ̀ lòdì sí ìfẹ́ Ọlọ́run. Jesus said, I am not praying that God will take you out of the world. Jésù wípé èmi kò gbàdúrà kí Ọlọ́run mú ọ kúrò nínú ayé. But that thou shouldest keep them from the evil. Ṣùgbọ́n kí ìwọ kí ó pa wọn mọ́ kúrò nínú ibi. Jesus repeated it in verse 16, they are not of the world even as I am not of the world. Jésù tuntun sọ nínú ẹsẹ̀ kẹrìndínlógún pé wọn kì í ṣe ti ayé gẹ́gẹ́ bí èmi kì í ti ṣe ti ayé. And that's why all our preachers in this ministry were careful not to allow the world to come into our midst. Ìdí rẹ̀ ní tí gbogbo àwọn oníwàásù nínú iṣẹ́ ìránṣẹ́ tí a fi ń kíyèsára pé kí ìwà ti ayé kó má ṣe wọlé wá. Then verse 17, ẹsẹ̀ kẹtàdínlógún, sanctify them. Sọ wọn di mímọ́. This was Jesus praying. Jésù ló ń gbàdúrà yìí. Sanctify them. Sọ wọn di mímọ́. Make them holy. Jẹ́ kí wọ́n jẹ́ mímọ́. Purify them. Sọ wọn di funfun. Wash them totally clean. Pọ̀ wọ́n nù kí wọ́n mọ́. Sanctify them through that truth that word is true. Sọ wọn di mímọ́ nínú òtítọ́ òtítọ́ lé ọ̀rọ̀ rẹ. Jesus said, but those are the disciples that Jesus prayed for. Àwa wípé àwọn ọmọ ẹ̀yìn ni Jésù gbàdúrà fún ni. So they were the people who ought to be holy. Nígbà náà àwọn ló yẹ kó jẹ́ mímọ́. Look at verse 20. Wo ẹsẹ̀ ogun. Neither pray I for these alone. Kì í ṣe kìkì àwọn wọ̀nyí ni mo ń gbàdúrà fún. But for them also which shall believe on me through thy word. Ṣùgbọ́n fún àwọn pẹ̀lú tí yóò gbà mí gbọ́ nípa ọ̀rọ̀ wọn. That they all may be one. Kí gbogbo wọn kí ó le jẹ́ ọ̀kan. There will be unity when we actually sanctify. Nígbà tí a bá ní ìsọdi mímọ́ tòótọ́ ìṣọ̀kan yóò wà. And no matter how many we are here. Bí o bá ṣe wù kí a lè pọ̀ tó níyìn. We may run to 10,000 or 20,000. A le tó ẹgbàá márùn-ún tàbí kí a tó ọ̀kẹ́ kan. But if we sanctify, there will be unity. Ṣùgbọ́n bí a bá ní ìsọdi mímọ́ ìṣọ̀kan yóò wà. There will be no secret meeting by some group of people somewhere saying, let us write petition. We don't agree with the ministry on holiness. Kò ní sí ìpàdé ìkọ̀kọ̀ kan tí àwọn ẹgbẹ́ kan yóò máa dáṣe tí wọ́n máa wí pé ẹ jẹ́ kí a kọ ìwé pé a ò gbà pẹ̀lú irú ìwàásù ìwà ìgbé ayé ìwà mímọ́ yìí. There will be no division. Some people going to take maybe some talks and say, today we want to determine what doctrine we are going to preach in this ministry. Kò ní sí ìpàdé ìkọ̀kọ̀ kan tí àwọn kan yóò máa ṣe wípé nísinsìnyí a ó ronú lórí ohun tí ó yẹ kí a ṣe lónìí nǹkan báyìí la fẹ́ ṣe lórí ẹ̀kọ́ yìí. But we will all be one when we're sanctified. Ṣùgbọ́n nígbà tí a bá ní ìsọdi mímọ́, a ó jẹ́ ọ̀kan. As our Father art in me and I in thee. Bí verse 21. Gẹ́gẹ́ bí ìwọ Bàbá ti jẹ́ nínú mi àti èmi nínú rẹ. That they also may be one in us. Kí àwọn pẹ̀lú kí ó le jẹ́ ọ̀kan nínú wa. That the world may believe that thou hast sent me. Kí ayé kí ó le gbàgbọ́ pé ìwọ ni ó rán mi. If there is anything kicking in your heart against sound doctrine, you see, that is it. When you get sanctified, all the kicking will go away. Bí kankan bá wà nínú rẹ tí ó ń tàpá sí ìgbé ayé ìwà mímọ́, wà á rí nísinsìnyí pé ohun kankan wà tí yóò mú irú ìwà bẹ́ẹ̀ kúrò. Do you know that without that holiness we're talking about, you'll never be able to make it to heaven? Ǹjẹ́ o mọ̀ wípé láìsí ìwà mímọ́ tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ o ní le dọ́run ni? All rebellion has been taken away from heaven. Gbogbo ìṣọ̀tẹ̀ láti mú kúrò ní ọ̀run. If you are rebelling against the word of God, you will not be able to enter heaven. Bí o bá ń ṣọ̀tẹ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run, o ní le dọ́run. If you are rebelling against the high standard of the preaching of the gospel, you will not be able to get into heaven. Bí o bá ń ṣọ̀tẹ̀ sí òṣùwọ̀n ọ̀rọ̀ Ọlọ́run, o ní le dọ́run. But when you are sanctified, ṣùgbọ́n nígbà tó bá ní ìsọdi mímọ́, when all the Adamic nature is taken away from your heart, nígbà tí a bá mú gbogbo ẹ̀dá Adamu kúrò nínú ọkàn rẹ, when your heart is circumcised, nígbà tí a bá kọ ọkàn rẹ nílà, and that old man is totally removed and destroyed from your nature, tí a sì mú ògbólógbò ọkùnrin nì kúrò, tí a sì parun kúrò nínú ẹ̀dá rẹ, your desire, your love will be to follow God all the way through. Àníyàn rẹ àti ìfẹ́nú ọkàn rẹ ni yóò wá jẹ́ láti tẹ̀lé Ọlọ́run títí láé. And you will enjoy the word of God. Àgbádùn ọ̀rọ̀ Ọlọ́run.
Monday when you are coming, you'll come with thirst, with eagerness, with real desire. No, jo aje nigba to ba nbo wa ma wa pelu erongba pelu aniyan ati ife ninu okan re ati obe. It will be easy for you to pray. Yo rorun fun lati gba because all the distractions of the world are taken away from your heart. Nitori awon to nfa ni ninu aye lo ti kuro ninu okan re. You love God, you love righteousness, you love holiness. Wa feran Olorun, wa feran ododo, wa feran iwa mimo. That is why we can be as many as this today, even though there is a heavy rain. Idi re ni ta fi le po to to bayi loni ni bo tile je pe ojo ro. Because the hearts of the people are yearning to worship God. Nitori pe okan awon eniyan po nbe lati sin Olorun. And it doesn't matter what the condition may be in town. Ohun yo wu ki ipo to wa ni igboro le je. When you love the Lord, you want to be with his own people. Nigba to ba feran Oluwa, wa fe wa pelu awon eniyan ti re. Well, the Bible says without holiness no man shall see the Lord. Bibeli wi pe lai si iwa mimo ko se eni ti ori Oluwa. What have you done about the holiness message? Kilo ti se nipa iwaasu iwa mimo? Have you accepted the holiness message? Nje o ti gba iwaasu iwa mimo? Have you received the holiness message? Nje o ti gba iwaasu iwa mimo? Have you prayed through to the point that you really got the sanctification experience? Nje o ti gbadura debi gan ti o fi ni iriri isodi mimo yi? Until all your heart is full of love. Titi okan re fi gbogbo okan re yo fi kun fun ife. Until all your nature is holiness of the Lord. Titi okan gbogbo okan re yo kun fun iwa mimo si Olorun. So that if there is an x-ray from the kingdom of God, from heaven, what is seen in your heart will be holiness, holiness, holiness. Pe bi aya bi ohun to nyaworan okan eniyan ti o ba wa lati orun ti a si yaworan okan re ohun gbogbo ti a o ba nibe ohun na ni iwa mimo, iwa mimo. Your thoughts, eru re, your imagination, ohun ti o ngbero, your desire, ife re, your intention in life, ohun ti o ngbero lati se ninu aye, your vision in life, ohun ti erongba re je, the language of your mouth, ede enu re, the dress you put on your body, aso to nwo, the outlook you have in life, bi awon eyan se ri oni, your marriage pattern, bi o se ngbero igbeyawo re, your eating pattern, bi o se nse nkan, and everything that you do in life, ati ohun gbogbo to nse ninu aye, your place of work, bi ise re, your relationship with God, ibasepo re pelu Olorun, your relationship with sisters, your relationship with brothers, your relationship in the fellowship, your interaction between brother and brother, sister and sister, in the house where you are living, are you cool and gentle? If they slap you on the one cheek, can you turn the other with no bitterness in your heart at all between you and your husband, between you and your wife, between you and your children? How is it in your place of work? Are you hot and hard to deal with? Or are you gentle to deal with? Are you do have a pleasing characteristic? Or are you so difficult that everybody around you will be fearing you? Don't you still bribe when you're looking for work? When there is no believer around, when nobody will catch you for what you are doing, doesn't your flesh push you to do something that is not according to the will of God? Or can you say, I praise the Lord, everything has totally changed? My character, my language, my conversation, my relationship, my body is not controlling me, I'm able to put my body under subjection. Can you say that? In the night and in the day. Well, until that is done, how can you say you are expecting Jesus in the rapture? Because we're told without holiness no man shall see the Lord. But you see, if you are not in a place where you can be hearing this word of holiness, how will your desire get deeper when you are not hearing it every time? If you are in a place where they are opposing the holiness message in the preaching, how then can you be able to make heaven? But the Lord has reminded us today, without holiness no man shall see the Lord. All your preaching without holiness, everything is in vain. Even healing the sick without you being
being holy is in vain. Jesus said, many will come unto me in the last day and they will say, we are prophesied in your name. He will say, I never knew you. Yes. You workers of iniquity. Yes, we pay all the special singing in the choir without him having holiness in your heart and in your life is all in vain. You know, at last everything you just send it in hellfire. You give your tithes, you give your offering, you give your money for the development of the work of God without holiness in the heart, you know all is in vain. You come in the rain, you come in the heat. If you are not holy, what is the use? We'll spend all our money to buy big Bibles. If the Bible does not get into our hearts and we live holy lives, we'll get to hellfire. You have made restitution. Now you are living with only your wife or with only your husband, and yet the holiness is not grounded in your heart. It will still be in vain. O ti se atunse o si wa n gbe pelu iyawo re yo kan soso nisisin sibe igba mimo yi ko fi di mule ninu okan re pelu gbogbo re n ko asan ni. Because of your uncompromising stand for the word of God, maybe you are even stopped in your place of work, and yet you know secretly that holiness is still not there. Nitori aigbojege re nibi ise re won da oduro o wa mo o well, what are you supposed to do then? God expects us to pray with real concern, with real consecration, until that work is done and you know it in the heart. You know, when you are in Christian activity, you don't have time to pray. Many full-time workers are not sanctified within the ministry. I'm not talking about people outside. They have no time to pray and dig deep to get the experience. There are ushers in this ministry. All that I'm saying now, they don't hear. They are maybe at the car park, and even after the meeting this morning, they are not going to listen to the cassette. They are coming and coming. They just come for activity. They've lost even the salvation, even the sanctification. If Jesus comes, they'll still be ushering. I want mirror. This is saying, I want to add in one way. Maybe 20 inch. I want motto at tea. I want cut. I want tea. I want to put tea. I go. So this is Jack Moore. My boy was in this is in Botile Jack. One needs or the woman. But let the needs or the man. Papa wanted to show a balano. Nitorina. Niba Tombacuro. One to need Lotetis Cassetti. Latile. Bo. It was to tea. She lonely. Be just so bad. One to one. Maybe 20 inch. She had in. Many of those workers who are teaching the children, no time to pray. All during the service, they are saying, children, this is the way to do this, the way to do that. And after the service, they won't give time to listen to the word of God. All the experiences are gone. I want to one she shall be tea. I want my cake. What you want to do? Don't stop here. You're my buying the catty shay, buying the catty shay. Won't go see the eye, Latin bad rat, Latin tetis or long lane to a back room. In the choir, the same thing. Inu egbe akorin kankan na ni. Activities can take prayer away from you. Oju se le gba ise lowo, o le gba adura lowo re. And without prayer, you'll never be sanctified. Lai ko gba adura ko ni le ni isori mimo. Without real strong desire, real consecration, you will never get the sanctification. Lai se aniyan fun isori mimo ati ki o si yara re soto ni toto o ni le ni isori mimo. We may say we are preaching, but we possess it. Ale wi pe an wa su re nje ani bi. Our missionaries who have come from various countries and you have come back home ready to go back, do you retain the experience of living above sin internally, outwardly, every day of your life, in the night and in the day? I want to one more share and share lossy si orile ede miran ti won wa sile fun fun igba die nisin ti won yo si pada laipe nje ngbe igbe aye wa mimo lohun nje ngbe igbe aye to bori ese. Is it easy for this missionaries to become humble and submissive to the leadership? Nje o sese fun awon osise won yin lati ni irele ati lati ni iteriba? Or do they become pompous? I'm a missionary where that does not take you to heaven. The message God has given me from 1973 when we started to this year is, without holiness no man shall see the Lord. Iwasu ti Olorun ti fun mi lati odun kewa seyin titi di akoko ti a wa yi lai si wa mi mo ko si eni ti ori Olorun. I was willing to preach it. Mo setan lati wasu re. Willing to die for it. Mo setan lati ku fun. And I'm still willing to stress it
feet and to say, without holiness, no worker, no man, no preacher, here or else we shall see the Lord. And as you new people, as you come in and you get saved, remember the next thing is sanctification. As you people begin to get married, don't spoil this ministry. Without holiness, no man shall see the Lord. As we get more land, as we build Bible school, as we go to evangelism, we do missionary work, go to America, go to Britain, go to Japan, remember, without holiness, no man shall see the Lord. When we started, we didn't play organ, we just used our hand to clap and to sing choruses. If the organ player will take holiness from us, let us throw it into the bush. When we started, there was no trumpet, there was no violin. It was only holiness. Without holiness, no man shall see the Lord. We didn't have money, we didn't have organ, we didn't have music, we had the love of God in our hearts. When we started, there was no car owner. Nobody even started with motorcycle or bicycle. But there was a fire of God burning our hearts. We could pray, we could fast. We could evangelize. We could talk to the devil. Because we know that we have no sin in our hearts. When we started, I don't think even there was too many married people. But we didn't fear the devil. When there is holiness, you don't have any fear. We couldn't bear grudge when we started. We couldn't gossip when we started. We couldn't backbite when we started. We couldn't bribe when we started. Because we thought that Jesus will come at that time, 1973. That's why they accuse us that we don't shake hands. We didn't even want to touch girls or ladies. In our dream, we didn't want to even commit sin in a dream. It was reading Bible in the day and reading Bible in the night and saying, Lord Jesus, come. If you people change the ministry, you are in for trouble. Without holiness, no man shall see the Lord. Let us pray unto the Lord. Without holiness, no man shall see the Lord. Without holiness, no man shall see the Lord. I see why we must see any theory on the
In Jesus' name we pray. Amen. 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 Father, we thank you for your word. Baba, dupe lo yin fun oro yin. This is a timely message. Iwasu to to fun akoko yi kan ni. Many are forgetting these messages of holiness. Opolopo lo tin gbagbe iwasu isode mimo. Many things are taking our attention. Opolopo nkan ni o ngba okan wa kan. And people don't have time for holiness anymore. Awon eniyan ko wa raye fun iwa mimo mo. And yet the days are drawing nearer. Sibe awon ojo na sumale. Father, we have all come to pour forth our hearts before you this day. Baba gugu wa lo ti wa lati tu okan wa siwaju yin loni. Father, Baba, as many as have earnestly asked you for sanctification, sanctify them wholly in Jesus' name. Whatever things that have gone wrong in our lives, where there has been bitterness, where there has been envy, where there has been jealousy, evil thoughts, evil speaking, awon oro ibu, evil imaginations, ero ibi, backbiting, isoro eni leyin, gossiping, ofofo, unforgiving spirit, emi ile dariji ni, rage, ki a ma kun, pride, igberaga, hatred, ikorira, self, ara, all these things that are coming to our lives, gbogbo awon kan won to ti wonu aye wa, Father, Baba, cleanse away everything with the blood of Jesus Christ in Jesus name. Eke Jesus Christ fo gbogbo ro enu ni oruko Jesus. Father, Baba, we just ask you, abre lowo yin, that more than ever before, you paid you tell it long. We will task for holiness. I will come back for you, we possess holiness. I will buy you, we will be filled with holiness. I will come for you, in Jesus' name. Jesus. They have known us as only holy people. What him, make us truly holy in Jesus' name. Give me money to turn you over Jesus. Within, make us holy. Without, make us holy. Everywhere and anywhere. Let us be thoroughly holy in Jesus' name. In the open and in the secret. Let us live holy lives in Jesus' name. I'm asking for everybody that I'm on bare for Lukulu who have actually consecrated and earnestly asked this morning that the grace and the power to live definitely sanctified life will come into us in Jesus' name. Are those who are coming who don't even know what it means to be saved, Father, give them a heart of repentance to turn away from all their sins, and they will actually get saved in Jesus' name. All those who have lost the experiences of sanctification, and they still think that these experiences are there, now they cannot submit simply. They are not heady. They are stubborn. They are insubordinate. And many things have crept into their lives. The peace of God and the abiding presence of God is no more there. Father, this day, as they cry unto you, restore back their experiences in Jesus' name. Father, we are committing ourselves to you as a ministry. Let us not lose this holiness message in Jesus' name. As we are growing, as more people are coming in, as we are buying new cars, as we are building more houses, as we are getting more that is more people are getting married, and people also are giving back to children. Father, let us not lose this holiness message in Jesus' name. As we are reaching out to the campuses, we are reaching out to the barracks, as we are reaching out to the secondary school, as we are reaching out to the children, as we are reaching out to Americans, to Europeans, to people all over the world. Give
keep us holy in Jesus' name. Father, Baba, let our prayers to remain holy not end here alone. All the days of our life, let this be a cry. Let this be an honest desire. A thorough and complete fasting after holiness. That we will all be filled with righteousness and holiness. As we go back home now, let us go back home with your holiness. In all we do at our home, let it be done in holiness. In our places of work, let it be a work of holiness. In our businesses and contracts, let everything be done in holiness. Husband and wife, let them live in holiness. College graduate, campus graduate, let everybody live in holiness. Married sisters, our married sisters, choir members, spiritual and teachers.